Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن عملا وإنا لجاعلون ما عليها صعيدا جوزا أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا صدق الله العظيم ألاكم أبي أما إلاكبان بلون توبي لادا لكم بلون توبي بي الله أكبر أفا أتوانا يتوبي دان لاربواي afa yi na be wa nkankan wi ame ti mu bi afa yi pari ti asin ni pe fa kolu ro robbana atina min ladun karwahma o wa pari asin ni pe wa jirilana min amrina afa bismillah e go ahead a'udhu billahi minash shaitanir rajim بسم الله الرحمن الرحيم ووصينا الإنسان بوالديه إحسانا حملته أمه كرها ووضعته كرها وحمله وفصاله 30 شهرا حتى إذا بلغ أشده وبلغ 40 سنة قال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين أولئك الذين نتقبل عنهم أحسن ما عملوا ونتجاوز عن سيئاتهم في أصحاب الجنة وعد الصدق الذي كانوا يوعدون والذي قال لوالديه أف لكما أتعداني أن أخرج وقد خلت القرون من قبلي
Inna wa'ada Allahi haqqun fayaqulu ma hadha illa asatirul awwalin ulaika alladhina haqqa alayhimul qawlu fi umamin qad khalat min أولئك الذين حق عليهم القول في أمم قد خلت من قبلهم من الجن والإنس إنهم كانوا خاسرين صدق الله العظيم. Afa yi wona bu ke ma bo Afa keji yi atafa ala koko yi Eda kun bi en ba toro ru won Olorun da kun ba nbe ti tobi fun Olorun E mo pe bi abade lu yi wona ma won lowo le yin ti won ti wa nje aro e ta ma won niru ara bayi lodo ko ma yi o wallahi ko ma yi o minister qad arafta minister وإذا لم تعرف فاليوم أغفت منيستا لأن ذلك لأن جعل الأجي كوني نيستا البكتاوي هدو ملاوى بكتا لوا بكو ما بكتا تنبالي جوكو Boba mala gele lori ala alori ban pa wono pe Allahu akbar Allahu akbar Eloyin eto be ni joko Boba mala gele lori awa takata tan be ni joko eba ko ban pa wono pe Allahu akbar Allahu akbar to ni babawi raji Abdullah di Honorable former minister wa ti won se senator wa nisin ti won be lo fun senator awon na ki baba Buhari Omo Musa yi era kun e ki baba won ki baba Buhari Omo Musa won ki baba Buhari pe pa won jo wole na won ki baba Buhari former minister wa Alhaji Abolaji Abdullah ni ma pada sibu ola kore won ki awon aya wa na Alhaji Asara minister iseju kan na ni Iseju kani oyi ni toyi baba mi sheho Sheikh Buhari Omo Musa gbogbo awe ajopayo eni ni ilu Eko pelu baba mi Sheikh Buhari Omo Musa baba ku oriye Sheikh Buhari Omo Musa oni wa si agbaye ku oni wa si agbaye ku Sheikh Buhari Omo Musa awon to n gbo wa si baba wa Sheikh Buhari Omo Musa ale oni kuni leila ti ni ibadi baba wa gbogbo aye lako ba ti mo wa lododun sibi leila ti ni kodi baba wa Sheikh Buhari Omo Musa ka to gba olo debi to ma gba ebo olo Sheikh Buhari Omo Musa wo to se fun baba ni island ni oba ojora island to yeju mo tun pe fun baba mi wo lo so wo lo niwaju baba wa oba ojora Sheikh Buhari Omo Musa eyan to ba ni bi to lo to fe tete de bi to lo bo ba wa tan se ba je lo bo fun wa si le ka ma so lo Sheikh Buhari Omo Musa eyi ni bi to lo mi o ni je ko fa wa ta le si gbogbo ba je yin tan se lo eloye ba n pa ye se ẹni tó bá gba ti bàbá Buhari Omo Musa bá ń pariwo ṣéhùn Alubarika bàbá mi Sheikh Buhari Omo Musa Alhaji Tole mi Mr. Universe gba sí ẹ̀ náà tuntun
Siena Latifu, was as a vocal minister, Ala Alori, Alaji Abu Salami, Loki Yubo, Ibanu Jonikai, Oga Bello, Loke Loke Lemalo, Ota Polisemori, Oga Bello, Otangu Yaji, Kabu Semori, Bibo Yabasawi Ajua, Ajua Adabayo Obodo Sawi, confirm. Ota Polisemori. Nti bi gbe ko bo lu kale ni ni o tan gbe yanju ka bu ru se lori amo lo ba o ga belo to se da yi ko le ma wo yi ni wa ka bu ru se yi eni ba ho bi o ga belo a se lo yi baba giga giga salaiti ola la la ko ma je ti apada sabiru ko ni ba ni lai lai Alaji wa Femi Adebayo loke loke le ma lo inti mo fi ki baba wa Alaji wo Oga Bello ni wo fi nemo ni si yeda tutu ni mu ko Alaji wa Ahmedu ajiran ni lo aja awon na fun mi ni si yeda tutu la ilaha illallah olohun to bi ore to se laye Oga Bello ko kere to bi anu olohun Salary Rita, Life, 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 من لك يقصد يا واحدا في ملكي أنت الأحد يا منتهى ويا كل المنى Sukhuri ya muhaimin ya ahad ya man ala al-arsh al-azim qad istawa min ghayri takayyufin wala an yuhad ya تعرف للخلائق كلهم بالعفو والفضل الذي من عنمت فحن علي وكن لكسر يا جابرا وختم بخير لي اذا سر النفد ام بليد اونربل عبد اللطيف فمي ادبايو سالتك يا الهي العفو عني ادوغو تاوي ادوغو اون ني ماني فقد جاء وستو حديثي تجني ذنوبي يا إلهي راقتني فمي أدبايو بي باتي دي بي إنو سيستي لوكا تي إنو سيستي لوكا باي Come on, sorry, Lu. But you're a poor family. The Lobby, yeah, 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 Catine. What do I need to be without no son? Our Tony, Ilum Benjupo, Bill Origin Toy. Àwọn tí ń kọ̀ntrólù rẹ̀ ń bẹ́ ń jòkó ń bí gbogbo wọn láàkì
Catholic aya kata fe ki ta fi wa shadua fora wa se ko senti honorable AbdulLateef Femi Adebayo le ka wa se ta pe ka wa suri ri alquran le ni e ma binu gbogbo yi l'Olorun wo bo l'Alubarika amina Ami Olorun ba wa ke Sheikh Alatajul Adabi rahimahullah Olorun ba wa ke baba wa Alhaji Agba rahimahullah Olorun ba wa ke oniwasi agbaye rahimahullah Olorun ba wa ke baba lagege ruhu minallahi wa rayha ba ti ka won ni awon ti je lorin ti won fi n feri kale fun lorin gangan nu alallabi bi waliyillahi zil watadi ori oku baba lagbaji fakata jul adabi oku le aruwo wa wa masdaruna Sheikhu kamali dini zili maladi Oh, nime yoba ke u koda ju ko bi adako Wa shayafe so silu Koda ju ko liya wa saraki Wa shayikhu zayno Li dini lo ijami una Afadaru Kaza kamurishidina limadi abili majidi Ah, ah, ajotu mabi. Wa Sheikh Adam. Hey, ke unu unu. Abdullah idi kolami. Ajotu mabi. Ori, liladu gadiri mbelale. Izi tumbelo yolola. Wa Sheikh Adam. Abdullah idi kolami. Injota weti deni. Mwa lorile meji. Ele keji ni. Wa kun kairu we to di lo e atun lo lanu oyo la lo lodo alaafin se be ko ti ku a wa lo bi wa shaykhu adam abdullah bi kalami wa kullu amwati dinillahi fil umam abdurrahim o masare masare Abdurrahim Oh, afaminu Fa inna Allah ayarhamu Ibe odeni, ele ba fi awali janna kuni abi Abdurrahim Fa inna Allah ayarhamu Oh, Olorun ma bale oni wa si agbaye je Wa walidayhi bi ja'il Mustafa al mahdi Olorun ti se Wa ibija il mustafa al mahdi ori ibika do fe mi ta wa yi bam bam fi ke wu dara ni ilu ni o to be o ju be lo ngba fe mi adebayo oko ha wa le ma ah o mi a eje ara ti e ga lonu wa wa fi kan wa Hassan Hussein re onu wa wa so fu pe ke wu be nle awon o ka mo ta ba wi ni Eto koko beke awa ka ya amdu lillahi lazi anzala ala abdihi suratu gabi gon o ke yi said go so fu ape gugu ta ba kini ilu ni ka fara ba le ma kini Allahu akbar Oga Bello Olorun lo mo tun si folorun de boya dua ya abadua baba abi ngba won bi otan bu yo se won fe nikan ti wo ti e ka kore ohun wa be lohun Allah ise bi aye re yi o ya yen lenu pupo o ri gojo mo pe o da so ro mo ni oga bi ro samo dupe ni eyin pakada inu awon ara te ni okan lo gabelo olohun to wa be so fun igbo n feran yi pupo ladugo ni eyin pakada omo omo tun wa nje ara
omo kan tun je ara omo kan tun je ara omo kan tun je ara lara wo won kan susu yi ma dupe lodo olohun alhamdulillah gugu ye ko olohun bi si be fun aba meje olohun fa nabi muhammad oga bello sallallahu alaihi wasallam oga be a ori anabi si foju ara re risari mefa awa keyo kan pere eyo kan ti o wa ku obirin ni fatima igba nabi wa mu ara ti o ku olaye anabi soro nle le won ogbo mo awon yawo re tetisi won ogbo ti wi fatima ni eku omo re nu o wa tetisi bayi o wa ruju dide nle ah awon yawo baba re wa bi ese to ruju dide oni n to je ruju dide ni pe Allahu akbar Allah Oga Bello anu re simi pupo iko lohun ko jo ko da olare o ti da olare ko wa da olare dile amina ko wopo ti baba ojo ko ka won mo ta ara yi bayi ko mo mo dara bayi ko wopo ko wopo oni n to je roju dide baba mi ni oni pe to fi wa ba mi oni to je ko inu won o dun dide won lojo won oroju nbo ya o tun sumo wa be anabi to wa so fun pe to ba diju alkiyama iwo iwo fatima iwo lo mo je sayyidatun nisa'il alamin Allahu akbar gbogbo obirin to waye iwo lo lead iwo wo lo jeleri fatima wa rerin dide se ri pe nu re dun kilode o tun erin lorin dide wo to bi mo obirin to o lo sibitu iyawo re bimo won wa ni congratulations sir in to koko wi o je koko pe eseun oko sumo ejo okunrin abobirin ha doctor ni obirin won bi o de fine o tobi dada erin re wa koro ni ese okunrin ni wa eni emi olodun ba ni ko mo bi okunrin ko mo bi okunrin mo ni o fi ti ejo anabi yakubu ni gbogbo ọmọ méjèèjì látàrí nabi yakubu bí ọgá bello kò sóbìnrin nínú wọn ọkùnrin gbogbo wọn. ìdáná sọ́tò ṣọ́ọ́nì. ìtọ́ yí ọgá bello lọ fẹ́ wí o. mẹ́rin bìdá yàtẹ̀ ha. ìdáná sọ́tò ṣọ́ọ́nì mẹ́rin bìdá yàtẹ̀ ha. ìdáná sọ́tò ṣọ́ọ́nì mẹ́rin bìdá yàtẹ̀ ha. Alhamdulillahi ita n bọ gabelo si lo ninu ebe yẹn wọn mọ rẹ bi mẹta sẹ wọn ọyún wa lọwọ wọn bigba ti yẹn lọwọ yẹn ni ọsibítù ẹlẹkẹta tí wọn bá mú olùsì ọwọ akọwọ babẹ ńgbà wọn kó kéré sí lọwọ tọwọ ni alájẹ ma sùnkún kò lè jẹ ọdún mẹrin lọ ẹ ẹ gbọmọ bú ọwọ ajẹ pọlì. wọlé azalu akúrúnù kúlẹ̀ hìíní àlá. ọ̀gá bẹ̀rù ló ní tó ń wí o. máa kọ́ńtà tẹ fún alùbí alhamdulilayi. ẹ wí bẹ́ẹ̀. máa kọ́ńtà tẹ fún alùbí alhamdulilayi. ọmọ indara baba rẹ sì ń bẹ láyé. wọlé lè fi ẹnìkà. iṣẹ́ rẹ kọ. nílé ìsáàlì mi ń sábàbí. ọ̀gá bello ọpẹ ni ọmọ ọdún. yẹkùlù mi ń kájà sá alhamdulillah. báwo ọmọ rẹ bá wá tẹ̀lé ọ ní wọn dàbí pé ọrẹ tẹ̀lé ọrẹ. yẹkùlù mi ń kájà sá alhamdulillah. báwo ọmọ rẹ bá tẹ̀lé ìjọ mi bí Femi bá tẹ̀lé ní ìṣẹ́yàrá bí àbúrò tẹ̀lé gan. orí ọlọ́run ni. tí wọ́n fi kún mọ́ ọ̀ǹtẹ̀ṣẹ́ àkọ́yìnrán.
بلا طلب لا إله إلا الله من غير حب له والفضل لله إمبو أجد ما من بلو في ياسك تدا توفيك شر من أردت به من غير بغض له والعدل لله العدل والفضل من كالفعل يقترنا أجدوا ما بي لكي نقول لك الحمد لله لكي نقول لك الحمد لله أغا بيلو الله ما قولا كويتن بني إقولي يا لولا رلتي أغاوي إقوني o duro ti mi yi gbo si ma run lare ikonu ni amo bi agbo yi haba para amo mo yi o si ilori ni o si ti o gba we olowo wo la gugu e ti o se ya mi ni oro professor yi oga bello e ti so olowo wo la gugu professor te wa se ya mi leyin e en ke yo ke to ku ti won toro fun oni pe da ko olom ma je ora para si amina Oba ibe kaye yo dani alaye elege aye oga bello ti da wala li fi'lika embo embo lil insani min sababi da moti minti kuti wa sin be la akulu min tajasa alhamdulillah yaqulu min tajasa alhamdulillah ori ni baba ku loyo a tu wa se garara o deko ababa oba baba sinu tan atu wa lodo awe mu silosodi ohun kan yi na ni silo wallahi fi'lika lil insani min sababi olorun ni ori be yakunu min tajasa lama wa de nikan lo omo je o alhamdulillahi yakunu min tajasa alhamdulillahi dumbe hamdan li rabbi samahi e aba wa so keke fi di omo ile shukran li rabbi zanahi mo lo wa fe ya subhanahu wa ta'ala amma al wara fi diyahi wa al ilahu al wahid fi al ardi aw fi al samai bel wal wahid wal malik al wahid fi al ardi aw fi al samai wani suma mini bai suma yi wa du la ngu bai kin ri o ma di awon eyan lawo du bai e to oya ma wa gbi to fe hamdan li rabbi al samai to shukran li rabbi al zanahi olohun se awe ti gbo hamdan li rabbi samai shukran li rabbi zanai oga bello ron ba dupe wo subhanahu wa ta'ala oba ti o siru e ko si eya ti o siru e amma iwara bi diyahi ehe huwal hilahu al wahidu e ba gonka fil ardi aw fi samahi son gbon bi o wa le laysat lahu min nasahir ori ta ba se nule ni ta ni obi wa iro ni won obi o laysat lahu min nasahir ori ta ba se state ta lo fe query wa o gbadun won query e laysat lahu min nasahir ada ti wa nu office ye yin na le di fun wa ta ba se asegbe ni wa laye o segbe laysat lahu min nasahir ظاهر عليك وبي جنس مديونا ليست له من نصاهر في صاهر او خفاء ليست له من بداية أودا. لا يوصف بابتداء إيه ليست له بالنهاية ليست له بالنهاية لا ينتهى بانتهاه ليست له من بناه كمعلم فاسد بلدي
MashaAllah, Adabayo. Laysa lahu min bidaya. Oda mo te ti si o. La Yusuf an bin nihaya. La Yusuf an bin tidahi. Adetumo. Laysa lahu min nihaya. AbdulLateef Femi Adebayo won be joko obo e la to gba laji wa bo laji AbdulLateef e diri gugu eyin e la te be joko e da gbo je rora kin ba ni Olorun wo la gbe agbere na le si wole Olorun ni kese yin oda e ti naja naja fun wa nulu yi Olorun wa tun ni ke ri bi de si baba yin dupe lodo Olorun alhamdulillah ito ba tu ku te ma tun fe Olorun o se fun yin amin ola pe daje ngba te nbe nbe amin Olorun o sanu yin amin afawa Femi Adebayo oni se keyan nawo so ni ku otan keyan nawo oni so ni ku yaya so dura keyan nawo nde ni ku otan akoko nu mo fe ke ra dawo e o tu wa ni elekeji kile san eni tin nawo odi meji elekeja oni tori tori kila fe nawo topic inu e wa ngo allahumma ihtina min al khair iwo lohun abi o la ramadan yi dakun fun wa nu ore tin be lodo re olohun fa ka ma narju baba wa imam gbogbo wa ni olohun ja ri yin pe eri nta ke waju yin le ngo ni Olorun buwa lore ru awon ore tin be lodo re ko wa tayo nta wa ran kan lo isma kalami gbogbo eni wa bi e da ko farabale goro isma kalami yabna ballo ori yaya ni isma kalami yabna ballo ma bowo mi wo ma ballo iwo ma belo البخيل عدو الناس اني لوو تي اونا اوتا اوي يان ني وبعيد من الله تعالى اني لوو تي اونا يو سي جينا سولون اولون بو غوري جينا سي وبعيد من الجنه ẹni olówó tí ọ̀nà tí ò fi sàánú bọ́lọ̀n bá gbére ìjìnà sí ọlọ́wọ́ tó wá gbé ìjìnà sálìjẹ́nà kò ní gbòòrò àlìjẹ́nà bèlè ọwọ́. ìfàkìlì máa la lẹ́àmìlì máa la. máa ná owó pọ̀ bá ní máa ná owó tó o bá ní torí pé owó. láyọ̀ kó sọ obìnrin fàákì í. kọ́mọ náà wo tó o bá ní ipò pé ọ tán kọ́ sànú kò pé ọ tán kọ́ rẹ̀ lọ́wọ́ kò pé ọ tán ẹni ìyá jẹ́ ẹ̀kọ́ ọgbọ̀n ìyanu lára ẹ̀ pẹ̀lú owó tó o ní ipò pé ọ tán. haza leza kaoli. èyí tí wọ́n ń sọ lọ́dọ̀ honorable AbdulLateef Femi Adebayo yìí ní pàkátà yìí kí wá sí fọ́rọ̀ tèmi Buhari Musa ni bá. bẹ́ẹ̀ ka ó lọ rọ́ṣù òhún ni. ọ̀rọ̀ òjíṣẹ́ ńlá Muhammad ni. rọ́wà abu òrẹ́yìrá ta. anabi ẹ̀sìnjọ́gbọ́ ẹ̀ fẹ́ lẹ́kẹ̀ẹ́ báwọn. abu òrẹ́yìrá. ani nabi kọ́lá. òun ló gbà wá ọ̀là nabi sọ báyìí. máa na kò sọ máa lọ mí ń sọdá kọ́tì kọ́tàn. ó ní máa na kò sọ máa ní owó ò lè dínkù bá bá ti gbé sàárà lọ fèsì kọ́ wá rò pé pèsè sí sàárà yìí owó yóò dínkù. sàárà ò pé kówó dínkù. wọ́lá àfàrọ́jọ lọ́ọ́ àmọ́sílámátì.
afa rajulun am muslimatin ke yo si wa wa igbe da gbe ja sa ko si fun mi ko wa moju po o wa ri o wa ki o gbe abosi to se fun o gbe mi wo wo be wa assalamu alaykum muri o kin ti e illa zadahu allah bi izza aya ti kolohun o gberu eni ni kolohun o gbe gani yi laye wa ma tawada rajulun lillahi ele ke o si ni ma teriba folohun ko ma jire be folohun illa rafa'ahu allah ta'ala ati kolohun oba o gbe ga laye yo si tayo bi to ro pe won o de laye ewo nigeria awon ya wa ti o gbe nigeria dari gogo won be ni umura eri wa pa wa wo ro so mo wo ro madi a se la be kallama la be ka o si mo yo wa to jiko a ge wa na sa ba ti mari wa o mo mi bi te mi je bi obusagbari olowo bo wa se te e wa ko ri si umura iya je wa e wo be epo din toda e wo be e be la ri ilu eyin ijoba wa ha ijoba nigeria seri awon lase nigeria jo al kiyama e ni buhari lo so be nte fi la awon jo al kiyama gbogbo wa ba du bayi tan pe won lohun bo la se loni o nte fi ta won alase nigeria mo awon mo wa bo bayi nti o fi dai mo jo al kiyama ewo te poda asi nijoba ele ita ti e 280 towo ta ti e fokin nikan asi le nikan jade e wa lo wo sunmu nilu e fure ni wole epo wa ke pe won won si won yo si to awon mo ruwa jo bam yo si mo ti po a le nikan se be lodo ti wa ni a wa wi te e jogede erin ya lo umura wa lo ku gugu aso kini eru mo ru eru omi o ti e tun mo ru to mi o ma niyan ti won da ko to da so bora nu ase ke ma se lu lo ke ma se nigeria yi lo ke ma lo umura ke se bo ti ye ke se eyan ni yara dua ta sa dua fun bo ni gbo ta ba re ti yara dua sa dua fun ni gbo president nigeria yara dua ni o ko wo aljanna yo mo we yo ku ran ni yo mo wo yo ku ran ni wa mo we loju ndo ba pe a kini ti eni yo mo an na ka sin fazada zamanu bi umaraina eyi odo pakata iru yi te dale yi olohun olohun ni je kan juju amina iru bi o ti e ka soro ni gbogbo wa la mo yara ara wa ni Buhari Musa Ajikobi won pe kini kan le kelebe kini kan te gba awa la nbe ni nti ma du yen pe njo ta won ode kan ba nbe kanka to ye ki won wa afa to le soro ti o be ru enikan ti o si reti ko ku enikan bo lo ba ni emu wa ala wa sala be si in mali komisana kan mo ti du yi in tali komisana kan kan mo awon ta ti waju pe wa soro oto oto o si lenu won ilenje ya oje wa fasada zaman igba ti baje bi umara ina ko sin to ba igbaje awon awon lase wa ni won baje fasada zaman o bi umara ina be ba lo we ko le olowo mi bi ya tin je nikan te nikan ku simply because of 15,000 naira elomi ku lo sibi tu ẹgbẹrún mẹẹẹdógún péré ẹ wá wà ọmọ ẹ bá dé kílọ̀bù ẹ wo agbárí ẹja èmi ò débẹ̀ rí wọn ló rí ẹja mi wọn ló tó kíní tébùì wọn sì gbé síwájú yín ẹ sì máa jẹ àtàwọn ọmọ múndíá tẹ kó wá ẹ wòye tẹ ẹ nà ń bẹ ni ìyá mi sì ń kú lọ́nù ilé ó bímọ àwọn ọmọ yòó ní láárí kò sì rí nǹkan jẹ ó sì kú lérí ebi ẹsìn bọ́lá wọn ò ní béèrè yóò béèrè ẹ sì táwọn ọmọ ẹ mọ ẹ àdúgbò yìí náà wọ́n wà ẹ mọ̀ wọ́n ṣé bá ti mọ̀ wá ṣe é nì wọ́n kó mọ́ka fẹ́lò ní ibi márùn-ún àbúrò ìyàwó ẹ̀ ó fún lọ́kàn ẹ̀gbọ́n ìyàwó ó fún lọ́kàn àná rẹ̀ gbogbo wọn kó wọ́n jọ àwọn àná ẹ̀ wọ́n lọ mọ́ka ẹ máa wọ́n náà lè mọ́mù mọ́sálásí bàbá rè lọ mọ́ka o
ofuroga oye to fa le nu e mo la wa ba di mo la ba de se bi ta ba de waju olodun na ni e wa ro kini mo ro e wa se labe ka lo mo la bi ka omi o ti e mo wi be tin wi la mo la iga kan so kale awon pe la la baika wala sa'daika Allah ati haji ati umbala ni mo so kale be omo won nawo selomi ko ni ma won ni la la baika olohun ogba ogba umura ti e wala sa'daika o si sinu en ti o se rire ah e sa tun ti won wi ni be ni e ya ba si po ni e ba wo ye ni wo wa o to dari de erole oluwa kabo erole oluwa kabo o dada ba o sa mariwa erole oluwa kabo yani wo se pe lo ta wo e ka se pe ni Vazada zamano bi umaraina Abaya ya Naam Kanewo ko pe ko wota bo ba nwo sanu wa fi riwayatin ukhra Inu egba wa mi qala an-nabiyyu Alabu Muhammad Ah e yombo egbo hun ni igbo anna fi samai malakani e ri pe ti dake je inu me du ah e ni ti mo pe oro ti o fi mo da yin lo amina anabi ni malaika meji kan won be samo ma lahum amalo amiji ji ni se kankan illa yaqulu ahaduhuma ẹnu iṣẹ tí wọn ní ẹni pé ọkàn nu wọn yóò máa sọ báyìí. Allahumma. Aliwo Ọlọ́run. Àti ìlímọ̀ fi kí kàlàfà. Ìwọ Ọlọ́run. Ẹ mọ̀láyìgà kan nínú àwọn méjèèjì ti bẹ sẹ́mà. Iṣẹ́ tí wọ́n ṣe lọ́run náà ìwọ Ọlọ́run. Bọ́lájí Abdullahi ní náà báyìí. Ọlọ́run tún máa fi rọ́pò fún bá tún máa fún dáadáa sí Ọlọ́run. Àti ìlímọ̀ fi kí kàlàfà. Ati wi yun. Wa yakunu al-akharu. Malaika elekeji. Olorun a soro. Allahumma ajil liman musiki talafa. Olorun ma gbe hun. Iwo Olorun. Ba gaju so lagbaja di talika ti o ni ri owo jeun mo. Toro hun ni owo nbe lowo epo famu eyan. Ma jasa ulimo fiki. Bí wàá lè sọ ẹni tí ń náwó orí Femi Adebayo Honorable AbdulLateef. Inú àwọn tó béèrè lónìí. Kí wàá lè sọ ẹni tí ń ná ọlọ́run fi ríjì bàbá Sàràkí. Ẹ dákun ẹ kó làkúrò lẹ́kọ̀ọ́ ẹ ṣe àmì. Bí ìyá kan bá ń kọrin tí ìyá òun darí lónìí ẹ kó bẹ̀ ẹ jẹ́ kí n rí. Yàrá wò ẹ́ bí èsì dúró náà ni. Tọ́ba wa gbọ́ tó lè wá sí báyìí. Ó jónù. Ó ti lọ bọ́kà. Wọ́n pe ìrìn lọ. Ó bímọ. Mo bí àwọn méjì gárúgbà àti yíṣà. Ṣé wọ́n wà mí? Ẹni náà wọ̀ sí bí. Ó wọ́n labí. Àtòun àtàwọn méjèèjì yẹn. Wọ́n máa lọ bọ́kà lọ́dún yìí. Àpàní kọ̀mọ́ bá àti kówó sí ìkan. Bí ti ṣe nù ni. Ìgbà tó ti lọ àríru wọn mọ́. Má jẹ́sà òyìnbó ń fìkì. Ẹ máa náwó ẹ̀sàdú àwọn tí ò ní kẹlẹ̀ rí àlìjẹ́nà. Ẹ bá dé Sàwódì, owó wù yàn ní. Wọ́n pa kìtìrílà bíi mẹ́fà báyìí, ẹnìkan ṣoṣo ló gbé wá, yóò sì lọ kínní wọn mọ́rí. Ní ti ń fẹ́ ló kó fóúnjẹ òun sínú ọgbọ́n tá nẹ́bí wúyé látara pé kọ́dà bó ṣe kọ́ gẹ̀dẹ̀ márùn lọ rà ọwọ́ adé mọ́sálásí ọ̀sán lọ látàn ìṣẹ́nu tó àwọn pé ayé ẹja ń bẹ ẹ̀dàkùn ẹjẹ́ yọkan ẹ̀dàkùn ẹjẹ́ yọkan ìtò ṣe ènìyàn ọmọ orújọ́ àlìkè àmọ̀ kó tó mọ̀ òun làwọn sàwọn oníwà gbọ́yé oúnjẹ ló lòdù wá pẹ̀lú tírélà bẹ́ẹ̀ bá ní yọmọ wa gbẹ ọ ya hajj fadal mahi ya hajj ha ya fadal mahi yọ fẹ fi le bọ̀ wọlé nu báyìí pé àti kò jẹ wọn ni kò fi sínu. Ìwọ́n ti ẹ búrẹ́dì lọ́ngì wọ́n gbé kalẹ̀ fún ọ báyìí
What to Omo and Dini oni meta ni kun o tu po won tu o tu an pe honi adiye ti won ni won yan nko won tu pe yun na wa o pe igbe nko won tu pe yun na ti o ile keji yin la ilaha illallah awa wa o wa ra epo epo ati mama yin o le pe egbe yi lo fun won ki lo fe fi se o si mo pe won ni adugbo yin omo pe won ni awon kan se be lawon mo alapo we wa won ye ti won sise ni ministry of education gangan ni won ni gangan ba enu ti won ni won na wa pe to toro won ki pa mi o ka ni apura ise yo kan yi gbo awon iya wa nu ile alapo pe ko dodo won ewo to lagbara iwo to wa le ratila kan yi se ko na ko pe ko tan iza jadati dunya alayka fajudi biha iza jadati dunya alayka fajudi biha ala nas turra inna tataqallabu eya fa en be joko ni oni iza jadati dunya alayka fajudi biha bayi ba tera re ti o bayi alayi ba gbera re kale fu o bayi aye ba do ba le fu o bayi aye ba soku sa re lorun o gbe yo lowo ti o ma lo so fa ju di bi ha o ya ti tore pelu e iza jadati dunya alayka fajudi biha bayi ba mbe lodo lo ni o ma ya mi ya tore sa ru awon eyan ni ala nas turra innaha tataqallabu afa wa ala nas turra innaha tataqallabu ma tori fa mu eyan dada sanu awon eyan tori pe innaha aye tori ni tataqallabu eyi bayi ni o yi sodo ti enu yo po ha si onjo mi ati ra ipe yo ko nira fo ولا الجود يبك يفنيها اذا هي اكبلت اوالي ان بتفهمي اديبايو بيريرو فلا الجود يفنيها اذا هي اكبلت كما نو كوبيوت اذا هي اكبلت لو كنت بتاي با كوجي سوتي امي ني ما انا مي بيتو بارامي كما نو كوبيوت ولا لبخل يفنيها إذا هي أدبرت ولا لبخل يبكيها إذا هي أدبرت ولا لبخل كما هي أدبرت إن غاي باتي ko gese kuma ma leni ma nan tolon fo awon afa wa to ko wo agewu olomo jele won dahuru lai lai ateita ma ateita mo no walfa koda tawon to ti lo lowo te won eri gbogbo ti won ni mo ni kankan mi mo ni won ni won wa na gbogbo awon mo lomo eri baba mi Musa lesin ko malaji agba ta ko si malaji agba àwọn tá a sì ń wí sí pọ nǹkan sọmọ Musa la àmọ Musa ò mọ wọn bí ti rí nulẹ kálukú náà nù ní àwọn àáfàá àwọn ni wọn yìí sahun láyé wọn ná gbogbo tí wọn ní fọmọ ọlọmọ ọpẹ bá wo wájú àáfàá tó bá pé ọgọrùn ẹ ní rọmọ rẹ ńbẹ ọmọ ọlọmọ ni nífi ń dásí báwọn àáfàá wọn ni wọn wọ àjẹnà kẹni bọrí tó wọ bóòlù àṣẹ dá nínú ayé nísìnyí bóòlù ẹsẹ tẹ tẹ ní dákọṣẹ àdámọ rọdí alahu ta'ala alim ọ̀nà wo lẹ́gbẹ̀gbà lójú mọ̀kànlá yìí tẹ̀ nídàpọ̀ alájí àgbà ọ̀nà wo lẹ́gbẹ̀gbà lójú mọ̀kànlá yìí tó ní fọlá arúgbó tọrọ ọ̀nà wo lẹ́gbẹ̀gbà lójú mọ̀kànlá yìí tí ó lọ bẹ́ẹ̀ tàbá nídàpọ̀ pé bàbá làgbàjì kò sí gbogbo wàhálà tí wọ́n ṣe ọlọ́run ti sọ lẹ́jẹ̀ ni wọ́n bẹ lára kálukú wa àti kó afọlá wọn bẹ lọ́hùn ọkàn wọn wà balẹ̀ pé yóò sì gbà ẹ̀yin náà tẹ wá lu ẹnà kẹẹna òpin ọtán Femi Adebayo sọ fún àlùkò ìtẹ bá ní ẹnà kẹẹna òpin ọtán ẹ sàánú kẹẹ sàánú Femi Adebayo ní kò pé kọ́ lóhun tọ́lọ́hun ṣe fún yẹn ọtán. máa jẹ́sà wulẹ̀ mọ́ ọ́n fi kín. alájẹ ẹlẹgẹ inú bẹẹrẹ tó tún wá bẹẹrẹ ó ní kí lẹsàn tí ń bẹ fẹni tí ń nà. wàkọ́dì wàá dáwọ́ lọ́wọ́ ọbẹ̀ àjírín.
azimi tin polo wa ba ti beni tin nawo sale ka wa ni ha o gba ese to tobi lodun mi olo fala hasanatu bi ashrin amsalha ore ka to ba se o wa gba lada be wa re e wo gan e wo olohun oba to fera wa pelu gogo to so yo si se be owo so ba ti soro ti pe won o se ma iwo lo le fun ye lagun mefa bo pe wa ri mi oro ye ma yeju atago mefa lo ti pa fonu o pe fonu fa ba ti ri egbo na oku ngbaya ni ope omo olohun o se ba won se ba yo olohun o se in ni se ba yo olohun o ni se wa min jazaim inu awon esan re la khawfun alayhi wa la hum yahzanuna awon ti ba na esan awon ti wa na wo le gbo ni la khawfun alayhim ewu ri ba won aya ori ka won wa la hum yahzanuna gbogbo tin je banu je awon olohun o si ni fi ka won wa min a'miyatiha inu awon pataki e ayakuna khalisan liwajhillahi ta'ala o le ko se ko to ba na o wa na nitori tolohun nitori ojuri olohun o fi na mona kari mi o last week a meji na lo ra si mosalasi enu po wa le lati je aru awa gbo ti won gba bayi ona wa ro pe o ye kan la sika meji fun meji iwo to ye ko lo bi on ba tin ta bi lu ebo kan lo lo ni ko ko aragba re wale o wa lo ra meji nta iwo o tun wa da suba lo wa ko wa a ma wa fa tele o wa du je nile bayi kari mi bere o ejo imam e ba ti pa nte mo loro awon pe na kalu kun fe to ba won wo pe ki lo de sallu ala nabiyul karim won pe kini kilode ah ni last week amo salasi kini awuja e mo wa ni bilana ise mo kana sunday alima wa dugo mo wa ri ton gba ko to sise mo ti wa ko meji wa olorun so fe ti mo ri lenu o ti se lo to mo ri ko se amo ni la da morodo emi olorun amo eyan to fe won ori tiri wa yuqarribu la abuda ila allah pa ma nawo imeru sumo olorun ni olowo wo pe eni temi ni insa nu ko je ni kan mo awon kan be ti mo pari odidi masalasi eni kan mo pa won won ko engineer le kan mo ri doctor du bayi won mo ko simanti wa won mo ko gbe wa engineer le ri engineer le kele mo ri e ba be ri pe alaji e jo ta ni pe e ro olowo kan lo ni kan mo ko ko ni so won wa ra block mefa ti we di bi kini gutter to ya awa duro ka be pe won ti ko be be fa wa ni owu wa yusilu la abuda ila maridati la ai aba ya mi ko ma na wo gbogbo ota ko ma sore gbogbo ota eni obi n pa ko fun lo nje gbogbo ota ima se be yo si meru sumo lowo ba re leyin to ba musumata yo to wa lo ti debi pe kini to ti ko yonu olohun yonu olohun wa tut fi ho gado balahi owo to ona ti wo kaju ko nbe ni pe mo na fo olohun ni to je ni kan mo ni yo mo wa pa ibinu olohun re fun o wa tatirudu shayatina o si bi esu olewo ama to ma na ba ni iru owo ni oluwa ma ti awon esu kekeke hun yo ti won danu ko ni je won rodo re de kodà won ni dodo awon omo wa yanju mun fi ku min al amradi el jinnawo ewo tin nani yo ma wa kula to bi awon arun to gba aye ohun oni sarun oni saisa ya ba ti joko yi olowo ba oba ara awa kan be to ba doju ale won ni stroke allah in be la re wa ni ile ni pe oba re ni to e le oku die fun ma re re o ohun ti ri ti e iwo loku o ba oba re ni to ku die fun ma re re o be e ba se be lipo e ma sare ko suwo be e ba se ganule
Eda ko kada bi ofo yin kankan asa pe won wo mo le yin la e dupe e je ba da fun aisa de pe ko ma da fun tora ma kini o sele sawana gbogbo wa la ri na yi awa kan ti ri na bi ti wa lana ngba won do mo 70 something oju ori na ma awa kan ti gboro be mi re ti gboro loni alaji eleke ngba tin di pe won sumo gere gere 72 73 won gbo kankan ma owo si la gba Imam wa lo woje mi ti yogun. Amen. E ni samodi. O ni enta wi ni le Imam adugo. Ko ba wa se laba na. Ko ba fe se laba na wa sumo. Ore se laba da. Ya wa da lo eh. Allahumma rabbana atina be ba ti mo ko gbo. E wo lo le n to ge ba soro nbe mu ti gbo te tele. Ara wo lo mo t'Olorun o fi oda to ko to kirun mo. Bo ba ti kirun mo mo pa yori oda. Gbogbo ri ti e ba ti wakati mo ranu e lo di mowo nkan ke o si si o ke se ko de lati go ah wa re mi die se olohun na ni kilu fa inna shaytana la yakilu e ma simi si tari ni simi o si yi unbe nkan ke o si o won pe run o wa wo film won pe run o wa wo bebu o wa pe won olohun da ko je wal janna tori ti e won isi awon tin ki gan olohun o ti so pe mo gba eru n ba won eru n ba won abayaya ara tolohun wo ma nabi zakariya ulanu alayhi salatu wassalam oni rabbi la tazarini farida rabbi la tazarni farida eya fa e gbo tale bi zakawi wa anta khairul wa Alebi Zakariya alayhi salatu wassalam Alebi Zakari pe ohun lo nu aye ni ohun o ti bi makaka ha o wa pe Olorun iyawo re Ishawu Ishawu ni yawo Alebi Zakari nje gbogbo ta ri la ro bi ta fi ma wo hara hara gbogbo ti tan awa meji na la ma je ka wo beni o tete dagba ata fe nisu loka ti won si papa pata nwo won to pe baba ri won mo nbo lo mo ko mo wole le mo ko mo mo wole ya ko fa ba in ka kala ri la rawo a meji la la da ru awa to mo bo mo ba mu yan le fa to so le aba mi o da o mi lo mu ti mi bo mo ibo ko be mo ti mo mo wo ka kai ya ara wa la ja o ti yo inna ربّه ربي لا تذرني فردا الله لا وبا رو لوري اجهو شيخ اتو جهو شيخ اس شيخ شيخ الى واك ربي لا الله يا سمك من والله لا تخاف داك ولا تهش ولا حول ولا قوة إلا بالله العلي العظيم الله وبا لو لورينو وبا تيو سيرو الله بيبو لو مودو تا وري وبا لوري الله نكو فري جارا في يو يوتو لون باتي مبا واجبية تيسي ومي هيا وطوني واسي واسي وو اتاريني وجو جوكو mo wa ni kabiyesi iku baba yeye omo ofu omo adanu eti je je be ni pe omo ofu ofu ogbodo se omo adanu adanu ogbodo kan itume elu abi ti o ba gbo yi to ba gbo omo ofu ah oba ni won mo wa wi be te mo ni mo feran yin e fine amo leyin oba lo rin nu dida eyin lo tun wa kan eyin lele keji Owa buere. Leyin oba lori mo gbogbo oba ko si mo. Sheikh. Sheikh. Oba to ni pe tin ba soro, alalejo onu ilu mi. Baba oba lori nu. Won ni alejo onu ilu mi. Olorun je da fun. Won ni Olorun je police ayi. Baba ni to ba yi tan tin ba lo, se yo gbe ile ni. Eyin omo ilu mi na le pada ni. Aba yin mo sadu aga. Lọjẹ ìrántí wọn ọlọrun mọ dààmú ọba lórin
Amina. Olorun mo wahala oba lorin. Amina. Olorun mo do ti oba lorin. Amina. Olorun mo ko oba lorin labuku. Amina. Gbogbo tin je nu ile alimi dapo gbon dapo lo abio ni mo sa fa wa moju to won Olorun. Allahumma amin. Eyo do be e wa wo oro bi ti sadua die die ni lo. Anabi sa ka wa ni iwo Olorun. Rabbi la tadhanni farda. Iwo Olorun mo se njaso asu oye mi. Anabi sa ka nu ni. Oni mo je njaso asu oye mi. Wa anta khairul warithina. Oni wo Olorun iwo lo fi le roju dale ti ogbo aye. Ki Olorun wa wiri. Fasta jabuna lahu wa wa tele orei fasta jabuna lahu osabu atai mi olorun amemba toto omo otoro omo otoro omo olorun wo sakanura olorun ni mutufu gbo ogokun ori tv sakawa do mo go fa odun which is 120 olorun loya mo size olorun wa bu sakani yaya ya ya tore wa busaka agelo baku e o bara fastajabna lahu wa wahabna lahu ya haya wa sabwa wu time who are you ole lo mi to gboro to lo ni aba o ti o bi o me ran wa ta wa sa je ran lo nu le ran yi láyé rí gangan ẹ̀sọ́ ń ká sí fi ilẹ̀ ẹ máa wù ú ẹ mú padà wọ́n na àfáà míì níwájú Olóhùn nkẹ́kẹ́ nkẹ́ sí àdáyé lérí afẹ́ lówó yìí àfáà míì tó wá ń gbé ẹ má dá wọn tí ń ṣe bá sí wọn olóhùn bá ẹ̀yìn ni ẹ fi wọlé àlájá ẹ̀yìn ni ẹ fi wọlé kálukú lọ́pọ̀ ọgbọ́n ti ń dá sára rẹ̀ ẹ̀yìn ni ẹ fi wọlé ń sì mísẹ́rẹ́ alájà wa wọ ilé dọ́kẹ́ ẹ̀hìn irú ilé wo máa kó sí nígbàlájà ìfọkabalẹ̀ ọ̀rìbìtọ́nà yìí ti yanjú ni ṣe lágásífì lọ́wọ́ ìyá ń pè mọ ní ẹ̀ṣọ́ inú kòkó wọ́n jù bẹ́ẹ̀ kòkó ọ̀là lálà ẹ̀ ọ̀rọ̀ lórí kẹwàá àwọn tó jù wòye fún wa ti mọ̀ wá ìjọ méjì òní bẹ̀ bá dé ìyẹn kù wọ́n yìí ti mọ̀ pé owó ń bẹ lọ́wọ́ àwọn alájà n tó kù tá n ṣe kí láyé ni àwọn ọmọ bá ti déwájú Olóhùn ẹ̀rù ń báyàn bó láti bá Olóhùn ẹlòmíì kọ́lé bẹ́ẹ̀ bá wo gbogbo ilé tọ́kọ́ irọ́ ló fi pọ̀ ẹlòmíì ra mọ́tò bẹ́ẹ̀ bá wo gbogbo tó dìjọ́ tẹ ra mọ́tò irọ́ ni jìbìtì ni ẹ̀yìn tàbí kẹwàá dẹ́rù Olóhùn báwọn èèyàn ẹ̀yìn gẹlẹ́ wá gbé ìwọ Olóhùn kí ló ṣe àwọn bàbá tàná wọn lọ wọn jẹjẹ wọn mú kọ búdá ni kí lọ da ayé bẹẹ lónìí owó ni alábìlàkà ni wọn lọhùn ìwọlọhùn fi lóore jùlọ ẹni tí ó dogun gbogbo ayé ọlọrun ni mo wá wò kankan máa la nítorọhùn wò mọ gàbérò la ọlọrun ló yé sí ọlọrun ẹsẹ nǹkan láì wò nǹkan mọ yẹn la ọlọrun ni ó ní etí mo wò mọ́sàkálà àtìyàwó ẹ kí n tó wá tó wọ́n bí ẹyọ kan fastajabuna lahu wa wahabuna lahu yaya fastajabuna lahu wa wahabuna lahu ya haya mo wa gbadura re ngba to ri ki mbo wo lo mo fe ja so bi ti mi olorun salawu ni kala so wo ni kala so ye gbogbo ti nbe nbi elomi ti suku omo nisin yo todun mewa olorun wo lohun ni wọlá àná wọlá ọ̀la tí o ti yí ẹ nìkan wa ọlọ́wọ́ da ogun irú. Amina. Àwa ta sí ti bí wọ́n ṣe wọ́n gíláàsì ìbànújẹ́ fún wa ọlọ́run. Ami. Àbá àjẹ́ tún wọ bí. Wọ́n á sì láhánà la òòzà ọjà òò. Ọlọ́run ló ní tí mo wò mọ́lá àfẹ́ ẹlẹ́gẹ́ ó ní tí mo wò mọ́ sàkálà ìwọ náà lọ jẹ́ ni tọ́lọ́ wo wò kankan mọ́ ọ́lá orin náà mọ̀ sí pamọ́ ni tọ́lọ́ ọ̀rọ̀ orin ní ọmọ tẹnu ọ̀rọ̀ jáde ni tọ́lọ́ wo wò mọ́ ọlá táwọn ọmọ ìlú fìrọ̀ nà lọ ẹ̀wọ̀n kan ẹ̀wọ̀n inú ayé lónìí gbogbo tí ọ̀gá bẹ́ẹ̀lì òbí ń kéré inú ayé gbogbo ọmọ tí ọ̀gá bẹ́ẹ̀lì òbí ń kéré inú ayé bọ́ba yìí bá àfáà ní bẹ́ẹ̀lì òní tí wíńlá wà ní kandu á pé ah ismu láì kan bẹ́ lọ́wọ́ ẹ̀ nífi bẹ́ lọ́
ike kan lo wo si wo mo dada olohun wo iya mi o lo da gbogbo nu leru tori pe iya tawi awon kini ni awon air force niya gbogbo nu leru won da nta gbogbo eni o lo gbogbo nu le gbogbo e mo pati eje tan ile won wa jogede osi talika wa kunu le won bam tori pe awon ma ti oba je ya awon iya wa air force won ti fi worun papo be ba saye isin tolo tola ju gbe nkan daada wa yi wa ah iya wa won nde le ti gbo ka je kan ka mo awon iya ti to sa wa ma wo won ri pe le iya to se yan won ra su iya wa le afa won ri pe le iya to se yan ibi yo wute le wa edakun ipe si en to ba le si ohun ni e le ma ama eda wa aslahana lahu zawjahu ebi olohun mo wa tu yawo re se fun imbo aslahana e olohun wa aslahana lahu zawjahu mo wa tu yawo nabi saka mo to se fun gbogbo eleyi to ti se pa hala un afa mo ri bo mi olohun lo di won gbogbo awon kini ti o si mo ti gbogbo e se jogojogo o di tan so olohun mo ri bo mo e isau yawo nabi saka o duro tan di wa nima ngba to mi bayi tin na tun mi dada nabi saka wo pe ah olohun lo so ya wo bere ru omo olohun ni mo gba omo ya oba bẹrẹ ohun tó bá wù àgbà tó bá wù àmọ wàdúrà rẹ ọmọ ọbẹ náà ni wọn ló kọ ọlọrun ti jẹ ọlọrun lómi ọlọrun fàánù lima yòrì rí ẹyẹ àfa fàánù lima yòrì rí máa ṣe tó òun fẹ ní ti bá fẹ ọmọ asẹ́gìtà wọn sọdà fà yàrá ní sẹ́gìtà wọn sọdà fà yóò kó ìbá yẹ wọ́n sì wo olówó sòsòsò máa gbó ń kókè kan fún tí ọmọ rẹ̀ mọ̀ ń kókè báwa lójú máa ń wọlé báyọ̀ máa ṣe láì jáde mọ ọlọ́run máa gba etí a máa gba ewu ní ilé yìí láàpọ̀ ọmọ ilé kejì ni ọmọ rẹ̀ sì ni nítorọ̀hún fi palẹ́ kúnnù ọlọ́run tí ń múdùnú àtẹkùn tí pápọ̀ fẹ́ lómi yóò sì wọnú ilé mi ìdùnnú nìkan ní oko tì wọ́n bá yẹ pé ọlọ́run bá tún dá mọ́ ọbẹ̀rù nǹkan mí lẹ́yìn òun ọlọ́run ni imam kádàrà làbá tún mọ́ ọbẹ̀rù kádàrà àkàn bẹ̀rù ayé nìsí iná ní ojò wọn pa iná ní ojò pa kì í mọ̀ nìsí àwọn àkàn bẹ́ wọn ò ní sunlé wọn lọ lọ àrí mọ́ wọn kò gbójú ọdún níta àti rí mọ́ kádàrà nù àwọn àkàn bẹ́ wọn ò sì rìn ni ọmọ àdúgbò wa kan bẹ tí mo gbóhùn jọǹgì lásùbà nígbà wọn ti gbé wọn jìyà gbé mo ní sàkà wọn pààkì ọpọ tí o lásùbà ọdà bọnu a máa ń sáyé lọ tiwa mo máa ń sáré àsùbà tí o ti tẹ́lẹ̀ kankan o ti jí yìí mọ bí ọ dago mẹ́fà títa sí ti ń lọ gbogbo ẹ ti ń lọ hẹ́n mo wà máa sábà yóò sì jí dago mẹ́ta òun nìkan mọ́ta wọn palẹ̀ rẹ mọ́ lẹ́yìn tó fi pa lọ mọ́sálásí ní ayé ti da ayé ẹ̀rù ìjọba òun wíwé wà lẹ́bùlù wà nàkún bí ṣe in mílẹ̀lẹ̀ káwùfì wà lè dúróòrì wà nàkísí mílẹ̀lẹ̀ làbùwálì wà lè àǹfùsì wà sàbàràtì wà bá sí ní sọ bìrì. ọlọ́run sọjọ́ náà wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń ṣẹlẹ̀ láyé báyìí abẹ́lọ mọ́sálásí wọ́n múná lọ wọ́n gbé ńgbà náà kù sẹ́jú mẹ́ta mo ní ẹ máa kí eré olókìkí wọn wá eré tèmi ń gbò wọn sáré mi wọn ò rárá gbogbo ẹ látẹyìn ni wọn fún ọrùn pa ni ibẹ ni wọn bá ṣe yé ni wọn gbọ lẹkẹjì ọkọ ní sìn ṣiṣẹ ìwọn pa náà eré olókìkí wọn wá èmi ti wá sọ wọn dáadáa ẹbẹ bá ti sí ná ẹ máa kí èmi náà ń kí inú ilé kí ni wọn wá débẹ owó kí ló fà àìbẹrù ọlọrun níjọ wọn tí wọn jí yẹn gbé àwátá ajọ́ wọn lọ́rin níjọ wọn tí ń jí odidi òkú gbé jí gbogbo ẹ̀ gbé yìí tí wọn ń bẹ́rí lọ́dọ̀ ẹlòmí wọn bọ́ wọn lọ́dọ̀ ẹlòmí wọn bá ìfún lọ́dọ̀ ẹlòmí ẹ dákun ẹsẹ ni ó dàbí ibùkọ́lá fún wa
Ah, ware nikan be ti sogun owo to te ji egbe to yi are ni ale bi taku bu ko la gbe ba ro lowo eleyi na ni ari o de bi oku te ji gbe te gugu ele pale mo tan era gbe yin te ba fe gbe oku yin lo sare e ja ko yin te te ba fe gbe lo ite nte mo se ba ni bi en si won si yanrin pon pon meta pere simenti meji ngba te n ba ju jiga ti gugu gbe ba se gbe e ta ji akira abaya olorun mo wo kankan o ni ti mo wo mo belola innahum kanu yusari'una fil khairati era ku jama se abi ke sadua ni innahum kanu yusari'una fil khairati innahum awon mejeji yusari auna fil khairati wa ma salaka anti tilobi temi olon olon ni gbogbo yu mo sakala ati yawo e wa yad'una na radaba wa rahaba wa si ma be mi bi won tin be mi na yawo n be mi oko n be mi oko won wa bale eru mi tun ba won pe dapo olon jawa na olon mo ti o gbe yin wa eru tun ba won wa kanu lana khashi'ina ela ko ke burale wa kanu lana khashi'ina olo leleke ta ti mo mo wala oga belo anabi sakabi ya ati yawo e eleke ta ti mo tu mo wala wa kanu lana khashi'ina eni be ru awo olohun ni won won pa yawo olohun pupo ni ti mo wo mo wala ti mo gbadu awon ololo a mo nto wo mo ga belo la olohun kan loye oga belo ko ri so Allah ka pe joko yi ta lo pe wa ka pe Femi Adebayo e wo lohun la ku sa ja lo tan ku to di poso ofo lohun bi o to la gba poso nbe ndi e ya tu ka to akhira ni pari ke le sadua kana fi bani kana bi zamani isa wa jullah Let's go Nabi Isa. Awon yen se no ki. Let's go Nabi Isa. Okunrin kan wa. Yusama maluna. E ba wo Olorun o. Mo fe gbe adura nu e da ko e farabalẹ ke gbo. Asiku Nabi Isa ni alayhi salatu wassalam. Okunrin kan be won popuru oni maluna eni lana. Min bukuli. Itinja wo ke be oni latara ahun to ni oni ahun faja rajulun zata yawmi yuridu ligaziwa odijo kan di okun kan wa di faqala ya malihu okun to de yuridu gaswa o fe lo ogun o fe lo jagun o wa lo ba okun yi اتني شيئا من السلاح اه اوري ومالونو لا كفمني كانوا وكان تو فين جاغو بي كان يوكو فمني سوري ري اداره فمي استعين به اه اوري مي كورامي وما في لا مي لو وتنجو به من النار ودي في كورامي لا كون بينا فأعرضوا عني إيش أبي تفهم مليونو أسرقو مليونو أسرقو لدو أكونيني فرجع رجل لو فرينا با باراكوتو بفومينو ونا با كومبي فندم المليون إن وانتو بي سجدتا أني لانا جون ما كوي مليونو أو أكسابا ما كوي أي أني إيسي بانك واواجومي إيسي وافون فَنَادَاهُ فَأَعْطَاهُ سَيْفَهُ او وا لي باري او وا بي نبا تو بي او وا ني ايدا مي ني او ني مو فو واستقبل الرجل عيسى مع العابد او كو اي تو يا ايدا لوو ماليونو اتي الاسي اولو او بادي النبي او بادي النبي عيسى قد عبد الله سبعين سنة الا سي الله يوتي سي الله سيين سبعين سنة
70 years. Adore your do to be seen on saying, Kilo Satan Jolu. I'm a cat, Osiono Fa. Adore your do. You are Raji Debica, or our Provocalu, or what I lie, I allow to my satanism. Therefore, you live alone. One year you were Kilo Yadu. You let our lady go to the Kuna Lumbu. I boy, I go to فقال له عيسى على بيسا واسوف من اين جئت بهذا الشيء هو قلتو مودا داني امبولو تي مبو بلو داي فقال اعطاني الملعون في نفسي اولي بني ملعون فراراري اون لو بي فمي فقال الملعون في مكانه ملعون لا وان صلى يبي تو اقوم ودي نسين وانظر الى وجه عيسى الفن وجه النبي عيسى باي والى وجه العابد بي با ودي عيسى تو تو افه و الهسي اولون مو فه روجو تي انا تو سي اولون فا ادوري اودو فلما قام ونظر إليهما أري مالون أريد أو أنا وأنا بجد بجد لو فقال العابد إلسيرو وان صباي أنا أفر من هذا كلوي أنا أفر من هذا أنا أفر من هذا وصفل يو قبل أن يحرقني بناري سعيد قدري باتيو في نار جمي فأوحى الله إلى عيسى أنا وارزيس عيسى أن كل لعبادي الملعون أنا صفو أرومي أني لعنان أني gafari tu lawo la ilaha so fun gbe olohun o ku le de lana mo ya fi bi sadaqati bi sahfi tori sara to se pelu idare wa bi habbi iyaka iwo yisa ati fe to ni si olohun fe roju yisa bayi o fe ri ife to ni so mo so bu firi gbo to se ji wa kulil abidi wa wifu elesi olohun to se lohun fun adore o inna urfiquka fil jannati olohun so fun pe ele to ri ni ohun le jo mu le ti rai dal janna فقال العابد الاسلام بدا الله ما اريد الجنة ما اقول ولو في الجنة بلو لي ولا رفيقا فقال له يا عيسى كن للعابد ايا با ايما ولو ọlọ ni wọnyi sa sọ fún ẹlẹsìn mi o. sọ amaliuna mo sọdẹ ni epe mo sọdẹ ni adanu èmi ọlọ́wọ́ mo sọdẹ ni làánà tòun tẹ̀sí adọ́rin ẹdun. lè ana òòlà mi àrídà bí kọ́dà ayi. lè ana òòlà mi àrídà bí kọ́dà ayi. torí pé nítorí tọ́jà sẹ́wẹ̀ mi ọlọ́run kò yọnu sí ìdájọ́ èmi ọlọ́run. kí ló ṣe ọ̀ọ́tò bọ̀nù ìwọ yàwó ọmọ ìyáálé rẹ làbá ni ó ní láárí lákùúdúnú sí o. ìwọ ìyáálé ọmọ ìyàwó rẹ làbá ni ó ní láárí dúnú sí mọ fọlá rẹ bẹ lọhùn. ìwọ rẹ ọrẹ rẹ kọ kàwé tó o rárá àmọ sọdẹ yẹ ju tiẹ lọ mọ bínú ẹ o gbárùkùtì kọ tálábì òmìnira lọhùn mọ ní owó tó o ṣe ni wọn sọ wọn náà dè yàn. àmẹ́ni ọ̀gá òun ni wọ́n pọ́n gbé ṣubú sọ́ọ̀mọ̀ pé kò yé ọ tẹ́lẹ̀ kò lè yé ọ. ìdá bó sọ̀rọ̀ tá a fi ṣẹ́kọ́ sí jẹ̀mí lọ. ìgbọ́ náà bá wú èèyàn tó wọ́n pé lágbájá ìyá èèyàn dáadáa mọ̀ ní ọmọ rẹ wa. wọ́n lọ mú yẹ̀kù mi fìlà òfin máa rọ̀ṣẹ́ pẹ̀ta. kí ló dé ìbọn náà ní pẹ yóò fún ọ́n tiẹ̀ yóò fún tọ́ ọ́n náà tiẹ̀ yóò fún mi tó ń fún ọ́n tiẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ èèyàn tẹ́nìkan bá ń di lára yín ẹ̀ ráyé wa. falẹ́
تحسد وقد يوتي تفضلا اما يا ري مكيتا مسكيتا رارا toripe olorun ba ti gun olola na o ti lola wala isa tamithili fi ma ruzikita ofele mi la ma ko siru ti ewo nu to fun won kilo to wa ni dupe olorun eyin te ba ga e fa wa kan lola dugo yin eyin te ba ni lari e fa wa kan lola dugo yin e ra uza ni to wa ipo o ni be ni controller custom yo wa mu awon ma dugo won bi ogorun kan yo ko won da sinu custom njo ba wa gba retirement to ko controller to wale ti odun leya ba wa ku bi ose meji inu ile ri o wa kun fun awon gaago eran ta mo to ko sise ti won mu wa bi won ti wa mu wa ni gaagoro sadaka gaagoro salaka won fun la ko winu jọba wa ma siru apo to gba le ri pe o se daada fun ojo tin be loga yo mo wa siru bi 10 million 15 million falata hasud awa re ti eyin te ejo ga loni lodo ti wa ri awa re ti age njo won be loga ko si olohun ni jo da fun ki won se fun wa falata hasud wa qad yuti tafadila o be ladugo olohun ni ko da fun o omi ero wa wa gbogbo wa wa ndawo pipe won ni aba ka tun ri le pipe wa le lo an da kan ko ma da 225 ayida iwo na ba ran se si won 25 ti mi ri o olohun ni ko le ye o fala ta hasud fa qad yuti tafadila o ko ni ke be nbadan an ko ni aronu omo sakini amo badan olohun ni ko ma gbe nbi to ko le si titi koja express koja ta won eh abi to kole si jinna si titi eh o wa wo pe boro ti fe si o wa na owo o wa da oda lati titi o wa gbe koja le re gbe gbogbo awon tin gbe be ni ri oda won gba wole ri oda won gba jade kini we fe se bayi da mo royin re kini fe se bayi da mo so to ba si mo abi ore ti ku fala ta hasud ore ti ku wal maut fadhkuru wa ma wara iku ni kan ore ti ti o sele leyin wa min ma li ahdi bara wali ko bata mere rin ni e ko fun isa o sele di ese re iso si bo se wala wa inna ula li wa ya ka wa bala ke kan kan ni e ko fa wala ji le keji alaji le keji ni ota si lohun ati baba re wa o re ti tin be leyin iku ni kan ni wo re ti wa ma ta fadhkuri wa ma wara ama re wa do mo olomo wa ni egbe kan fun bo da isa tin gbe to egbe kan fun muri tin be nbe duguri ama re wa lo gbo awusa wale ko bere so lo ni ani dan proper shake wa ma ta fadhkuri wa ma wara ọrọ ti ikú ni ikú lọ ọrọ ti ti o sele leyin dayila wa ni inu ile a wa gba kini ile ọmọ koko bi ẹni baba imosi ko ma gbe aye ka ma gbohun ọkùnrin sasalẹ duwe gbe baba imosi si ikú lọ ọrọ ti ti o sele leyin wa min ma li ahadi bara ehin wa inna ula al faisal alladhi yantashifu bil halu fa la yastabi wal qabru rabatun min al jinan aw hufratun min hufar al niran iyyaku khayran falladhi min ba'di afdal inda rabbina al abd wa iyyaku sharran fama ba'da ashaddu wallahi law alimta ma waraka tallahi law alimta ma waraka thumma billahi law alimta ma waraka wa ma yajidu dahidita wala kidarita libukahi ajetu mabi amma dahidita wala kidarita libukahi akori wa si wa loni baba lu na ko na popota esere
in the name of Allah. Jalili, Babari. Eri, oh fine, oh Hans. Oh, did that a lot of Hans? Hello, follow up. You want to go for a Katuma, what happy? You want to go for city? Ah, Bango. Kí bá wọlé ta ni kí tú pé ẹ lọ kọ ba lọ do Alhaji Bola Abdullahi koko se Bola Abdullahi 100,000 wa ba yo 30,000 fa won imam do matika timamunu ah para ya tulai o re sofo